ó ń ṣọmọ lóko bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú ìyá rẹ̀. Orí ìkànnì wa ni wọ́n pè ní Koikimedia, bringing the world closer to your doorstep. Ìkànnì kan tí ó wà lára àwọn ìkànnì tó pọ̀ tó ń jàjàǹgbara fún ìran ọmọ Yorùbá ní sáà tá a wà yìí. A dúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti ń wọlé. Ẹ jẹ́ n kọ́kọ́ kí Ọlọ́run dáadáa nínú iṣẹ́ tá gbé dání, torí Ọlọ́run ló níṣẹ́, ó kàn ń lo àwa gẹ́gẹ́ bí vehicle ni. Tá la wá, tọ́lọ́run bá ní àsìkò ti tó, kò sí nǹkan tá lè ṣe sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni ó ti jí láàárọ̀ yìí, ló ti jí láàárọ̀ yìí tó ti pe Ọlọ́run. Ọlọ́run tá wá ń pè yẹn, Ọlọ́run Kristẹni ni, Ọlọ́run Mùsùlùmí ni, kò ní fi wá sílẹ̀. Ìyẹn la ṣe ń sọ pé inshallah kọ́lọ́run wọlá àlùbáríkà ọjọ́ Jímọ̀ ẹ̀ní, kó wọlá àná, kó wọlá ẹ̀ní, kó wọlá gbogbo àwọn sàábé ẹ̀ tó ti wá tó ti lọ, kó wọlá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó wọlá gbogbo Kristẹni tó ti jí tí wọ́n ti pe Ọlọ́run, ti Jésù Kristi tí ó nífẹ̀ẹ́ wa, tó kú fún wa, tí ó mọ̀ pé ìyà tó ń jẹ ìran Yorùbá lénìí òun ló máa gbà wá sílẹ̀. Mo wá ń kí Ọlọ́run náà nínú ilé ayé gbogbo wa. Mo wá tún fi àsìkò yìí, mo fi ń kí gbogbo ọmọ Yorùbá látara bàbá wa Prof Adebanji Akintoye. Wọ́n ní ká máa lo gbogbo àsìkò wa àtìgbà tá a bá ní ká máa fi polongo Yorùbá nation fún ìran ọmọ aládé, nítorí pé ìran tọ́lọ́run dáadáa ni wá. Àmọ́ látara bíi tí British tèmi wà nílùú wọn, tí mò ń wo gbogbo oríṣiríṣi nǹkan tínú yẹn á máa dùn. Àwọn ilé tẹ́ ń rí tó wà lẹ́yìn mi ẹ̀ ní rí dáadáa. Àwọn old houses ni wọ́n. But a dúpẹ́ fọ́lọ́run pé òun ló dá wa, kò ní fi wá sílẹ̀. Bó ṣe wá dá ìran Yorùbá náà ló dá oríṣiríṣi ẹ̀yà. Mo wá ń kí bàbá wa Professor Adebanji ọmọ Akintoye pé ṣe gan ni tí ẹ tètè là wá lójú, tẹ jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ Nàìjíríà ká má tún lọ involve ara wa, torí ẹlòmíì láàrin wa tẹ́lẹ̀ kó tó nípa bẹ̀rẹ̀ Yorùbá nation ó lè máa láníyàn pé òun náà lọ tún Nàìjíríà ṣe. Kò ń ṣe ní private o, èèyàn lè tún Nàìjíríà ṣe by helping the community, supporting charity, doing your own little bit. Kò sẹ́ni tó lè ṣe yẹn. But a bá ń sọ nípa pé a fẹ́ ṣe country, bó bá ń bàbá wa Oríyọmí Hamzat kọ́ ní million of Oríyọmí Hamzat kò lè solve problem tó wà nílẹ̀. Mo kí wọn lẹ́ẹ̀kan sí pé wọ́n káàbọ̀ sí ìlú London, kọba Elédùmarè kó bá wa máa fiṣẹ́, kó fi yìn wọ́n dáadáa. Bó bá ń bàbá wa Àgbàlá Gabriel kọ́ ní ilé iṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ, kó máa help àwọn èèyàn, kò lè solve problem tó wà nílẹ̀. Bóun Kòkun Foundation kó ní multiple charities, kò lè solve problem tó wà nílẹ̀. Government ló máa ń resolve láti solve a problem, kò kí ń ṣe individual ló máa gbé gbogbo problem citizen ló máa gbé síwájú. Ìyẹn la ṣe ń dúpẹ́ fún bàbá wa Akintoye tí kò jẹ́ kẹ́lòmíì tún máa ronú pé òun náà lọ darapọ̀ mọ́ àwọn tó máa fẹ́ ṣe government. Torí ẹni bá lọ darapọ̀ mọ́ government tó ń ṣe nísìn àti tó máa ṣe lọ́la àti tó máa fẹ́ ṣe lọ́túnla, fraud ló wà níbẹ̀. Mo wá lọ kí bàbá mi Olóyè Ìgbòho. Without you kò sí Yorùbá nation. Bó bá wọn ẹ kò sọ pé rọ́ ni, ìwọ náà lọ ṣe tó lóye ṣe. Tí kò bá sí Olóyè Ìgbòho kò sí nǹkan tó ń pè ní Yorùbá nation. Nítorí pé voice Olóyè ó ti di voice tí àgbáyé ń sọ̀rọ̀ sí, tó ń sọ̀rọ̀ ságbáyé tó ń gbọ́. Bólóyè bá fi ohùn sílẹ̀ láàárọ̀ yìí, tó bá fi ohùn sílẹ̀ through èmi lásán pé Koiki bá mi lọ sọ̀rọ̀ báyìí on my behalf, eléyìí tí mò ń ṣe nísìn is not on behalf of Olóyè Ìgbòho, on behalf of platform tiwa tó ń pè ní Koikimedia. But tólóyè bá pè tó ní bá mi jáde lọ sọ báyìí within 10 seconds tí bá sọ̀rọ̀ yẹn gbogbo àgbáyé máa gbé, nítorí pé ó jáde látọ̀dọ̀ Olóyè ọmọ Adéyẹmọ. That shows that is the voice, and tó bá wá sí voice yẹn mọ́ kò sí Yorùbá nation. So a dúpẹ́ fún Olóyè Ìgbòho.
mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ẹgbẹ́ tó wá di Yorùbá Nation mú. Ẹgbẹ́ kan wà tí wọ́n ń pè ní Yorùbá Self-Determination Movement. Ó lè ti ní a lot of crisis torí pé kò sí ẹgbẹ́ kan tó wà tí kò ní ní crisis nísàlẹ̀ torí àwọn kan ní agenda tiwọn tó bá wá látayébáyé ni. Bàbá tó bí èmi kó tó di pé ó kú, he was the president of Constant Star. Ìyẹn ló fi pè ní bẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Bẹ́nìkan kó mọ kájọ máa kó, bẹ́nìkan sílé kábà máa ṣí, bẹ́nìkan ṣẹ̀yẹ kábà ṣẹ̀yẹ. Irú ẹgbẹ́ wọn ṣọ̀wọ́n ohun tó bá dé. Ọmọ́táyọ̀ Koikimi, Alhaji mi Atata, ìyẹn ni ẹgbẹ́ YSDM. Ẹgbẹ́ tó dúró fún ìran Yorùbá ni. Ìwọ tó bá wá ń sọ pé ẹlẹ́gbẹ́ titi yín ẹ fi darapọ̀ mọ́ YSDM, it's okay. Kò sí nǹkan kan tó wrong nínú ẹ̀. But one thing is, YSDM ni vehicle tó ń push Yorùbá Nation towards the self-determination. Ẹni tó wá jẹ́ chairman ẹ̀, òun náà ni bàbá wa tí a mọ̀ sí Professor Adebanji Akintoye, tí a fi wá ní deputy tó ń pè ní Ọ̀túnba Adémọ́lá. A wá ní àwọn oríṣiríṣi elders, àwọn oríṣiríṣi sectors tó wà lábẹ́ YSDM. Inú ẹ̀ náà ni gbogbo àwa campaigners, àwọn tó believe in Yorùbá Nation, olúkálukú náà wá darapọ̀ mọ́ YSDM. Bẹ́ẹ̀ bá wà ní Europe tí ẹ ti darapọ̀ mọ́ YSDM, ẹ kàn sí mi, màá connect yín pẹ̀lú Káyọ̀dé Ẹ̀mọ́lá àtàwọn tó kù bẹ́ẹ̀. Bó bá wà ní Nàìjíríà, ẹ ti darapọ̀ mọ́ YSDM, ẹ kàn ní WhatsApp group. WhatsApp group lóòótọ́ is a beautiful group, but àwọn kan ti wá fẹ́ sọ di pé without the WhatsApp group, torí pé o ti di admin, let me say this, it's just a chat group. It is not the vehicle that is moving Yorùbá Nation. You are just under what is called any group tọ́kọ̀ pẹ̀lú orúkọ kan. Yàtọ̀ sáwọn ìkọ̀ọ̀kan tí a lè sọ pé yes, wọ́n sì wà lábẹ́ another body like Ìlànà Ọmọ Oòduà. Ìlànà Ọmọ Oòduà is a stand-alone. Ó dá dúró. Ìlànà Ọmọ Oòduà òun dá dúró. Wọ́n wá ní ẹ̀ka káàkiri. Alẹ́ka náà ní UK kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú bí ẹsẹ̀ télọ̀ kọ́lọ̀ ń bá wa tún tò. Torí pé UK gangan ló jẹ́ kó máa jẹ́ the front burner of movement yìí gangan. Gbogbo ìjà tá à ń jà lénìí, UK ló jẹ́ kó máa jẹ́ number one. Tó bá ń sọ pé nǹkan báyìí, kó máa kọ́kọ́ mú UK. Torí pé UK ní ibi tí problem tó ń dààmú lẹ̀ Yorùbá, ibẹ̀ ló ti jáde. But for today, Ìlànà UK is not in a full operation operandum. But a dúpẹ́ pé àwọn kankan ṣì wà that believes in Ìlànà UK. A ó pè lọ́jọ́ kan àtúní leader tó máa jẹ́ representative Ìlànà UK branch. Ẹ wá jẹ́ kẹ́ gbọ́, ẹ lè ju ọ̀gá yín lọ. Torí pé àwọn kan fẹ́ wà, ẹ fẹ́ gba àwọn tí wọ́n jẹ́ leader lọ́gàá. Táwa là ń pè ní leader, Bàbá Akintoye ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní ẹ fẹ́ ṣe branch ìkan, kẹ́ wá fẹ́ override in tó ń bọ̀ láti headquarters. Ẹ ti fẹ́ di ọ̀gá nìyẹn. A bẹ́tà kẹ́ lọ dá iléeṣẹ́ tí yín sílẹ̀. Kò lè sọ́gà méjì nínú vehicle. There will only be one. And that is the reason why tí Bàbá Akintoye ṣe jẹ́ ọ̀gá gbogbo wa. Ẹ má bínú pé mo nílé máa kí yín láàárọ̀ yìí. Mo kí gbogbo wa pé assalamu alaikum. Mo kí wa ní kíkí ọlá, kíkí ọlà. Mo kí àwa Christian, mo kí àwa oníṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká máa bá program yẹn lọ torí time nílùú òyìnbó, a máa ní time is money. Time wà precious and it is exactly 10 minutes to 9. Ó dẹ̀ lè má tó 9 tá máa fi parí program yìí. But mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ ṣe ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ àtàwọn medias wa tó ti wọlé, mo ti rí yín. Now, ẹ fẹ́ wá ní group ti yín, ẹ wá ń bára yín jà nínú group. Tó bá ní wọ́n sàn kankan nínú group, ẹ wá against ẹ̀. Kí ló dé tẹ́ ṣe ń wá against ẹ̀? Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń gbé message wá sínú group yẹn, àwọn náà láwọn tó ń gba message lọ́wọ́ wọn. Message come from message. Kò wá ń ṣe gbogbo message náà ló máa gbé wá sínú group. Kò dẹ̀ ń ṣe gbogbo message ló máa gbé wá fọ́mọ ẹgbẹ́. Tó bá náà ṣe any group, o dẹ̀ fẹ́ wà nù ẹgbẹ́ kankan, but o believe in Yorùbá Nation, right yín ni. You don't have to be. But tó bá wá ní wọ́n participate
fún kankan ẹ gbọ́dọ̀ bá wọn participate tó bá ní wọ́n ń dáwó ẹwà Ọ̀rànmíyàn ẹ gbọ́dọ̀ bá wọn dá ó wà very important tó bá ní wọ́n máa ṣe rally ẹ gbọ́dọ̀ jáde tó bá ní wọ́n ní kó ṣe kankan ẹ gbọ́dọ̀ bá wọn ṣe àfi tó bá jẹ́ for reason beyond pé ẹ lè ṣe ó wá ní oríṣiríṣi ọ̀nà tó lúkàlùkù lè fi ṣiṣẹ́ Yorùbá Nation iṣẹ́ kan lèmi ṣe yìí iṣẹ́ wo lẹ́yìn náà máa ṣe nínú gúrùpù yín kò ń ṣe pé kẹ́ lọ máa gbé gbogbo tó ń lọ tó necessary òun la ṣe create group yẹn groups are created for a reason and that reason is the agenda of Yorùbá Nation group tó bá ti ń lọ against that agenda tó ti di pé wọ́n ní interest sínú Nàìjíríà ẹ pẹ́ níyẹn ṣàkíyèsí pé ibi báyìí kò ń ṣe politics side ibi báyìí ò ń ṣe APC kò ń ṣe PDP iléeṣẹ́ ibi báyìí iléeṣẹ́ self determination ni because iléeṣẹ́ ni a lè má gba salary wọ́n lè má sanwó fún wa nísìn but iléeṣẹ́ ta fẹ́ fi represent ọmọ Yorùbá ni òun ni gbogbo ẹgbẹ́ tó lúkálukú yín ní ti mùsùlùmí ni ti Christian ni and so many like that mo kí Prophet Ológunolúwa mo kí bàbá wa leader for the Yorùbá youth leader ìyẹn ní gbogbo àgbáyé Prophet Ológunolúwa mo wá kí Omeyo so ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa láàárọ̀ yìí if you don't believe in Baba Akintoye it's no problem o lè lọ believe in others but o ní dá ẹgbẹ́ tiẹ̀ sílẹ̀ kó wá fẹ́ fi override ti Baba Akintoye kò ní possible nítorí pé bàbá yẹn ló ṣí wa lọ́kàn òun ló jẹ́ ká mọ̀ pé there is danger in Nigeria and we need to get the hell out of Nigeria before it is too late so tó bá wá sọ pé o disagree pẹ̀lú wọn we are not asking you not to disagree with him but o ní fẹ́ fi ara ẹ sí position bàbá yẹn tó ti ṣiṣẹ́ débi tó ṣiṣẹ́ dé láàárọ̀ yìí at 89 years old kó má wàá ríṣẹ́ yẹn jẹ́ délẹ̀ torí pé some of you tó jẹ́ kẹ́ darapọ̀ mọ́ wọn kó jẹ́ kẹ́ lo ọgbọ́n yín ìmọ̀ yín ká fi jọ ṣe ẹ wá ń disagree pẹ̀lú bàbá yẹn ẹ ní pé kò mọ̀ ṣe tí Baba Akintoye bá da gbogbo ẹ̀rú ṣé à ní padà sórí round table náà ni a máa padà sórí round table so tí bàbá bá ní ọ̀nà báyìí la fẹ́ gbà bàbá mọ tó ń sọ gẹ́gẹ́ bí wọ́n ní tí wọ́n bá fẹ́ gégi àgbàlagbà mọ ibi tó fẹ́ gégi yẹn sí lóòótọ́ technology ti wà tá a bá ṣe precision àmọ́ ibi tó máa gé sí kò sí bá ṣe fẹ́ gba country tí kò ní sí ìtàn pè ní diplomacy around it there is no amount of pressure tá a fẹ́ gbélé government diplomacy gbọ́dọ̀ wà nínú ẹ̀ but part of diplomacy náà ni gbogbo ilé tá à ń ṣe part of diplomacy náà ni pé ká máa gbáradì pé bó bá possible tó bá lọ dìjà ńkọ́ tó bá dẹ̀ dìjà tó bá jẹ́ pé military bá gbàjọba lẹ́nu kí la máa ṣe these are the reasons why as many ideas ló máa ń jáde ẹ̀yin tẹ́ ní ẹ gbọ́dọ̀ dé kò wá síbì kan nínú ẹ̀ ní tẹ́ máa ṣe gan-an ní ṣerú ẹ̀ torí pé ọlọ́pàá la máa educate pé ṣó mọ̀ pé Nàìjíríà sign treaty pẹ̀lú African Union which indicate that we have the right to self-determination ẹ jẹ́ ká gbọ́ra wáyé o self-determination ṣe ẹgbẹ́ olóṣèlú o it is an inalienable right and that right will be respected by the current administration by all the governors tẹ́ bá ń ṣèpàdé tó bá wá ka yín mọ́ bẹ́ẹ̀ torí pé ń ṣèpàdé ẹ̀yẹn fi yẹn sílẹ̀ olóyè Ìgbòho dì pẹ̀lú yẹn lọ́ọ̀yà dì pẹ̀lú yẹn Baba Akintoye dì pẹ̀lú yẹn but ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ tó ń tẹ̀lé àwọn leaders wa yìí ẹ má go ahead of the time ẹ má go ahead of instruction tó ti fún yín oríṣiríṣi instruction tó bá máa fún yín ó máa wá through the proper channel through a communique through a press release and that is when we will activate ẹ má ní ẹ fẹ́ ṣe nǹkan kan nísìn ṣe rọrọ Nàìjíríà ó ti fẹ́ débi tí òun gan fún rẹ̀ á máa bẹ̀bẹ̀ díẹ̀ ló ń lọ lọ́wọ́lọ́wọ́ tá à ń rí nísìn it will go more than that but one thing is tó o bá ti gbà fún ọ̀gá ẹ tó ń pè ní Ìgbòho á jẹ́ pé o ti dọ̀gá rẹ̀ because many people lẹ́nìí wọ́n náà wọ̀n nígbà fún àṣà àwọn tó jẹ́ wọ́n bìlí pé àwọn ò ní gbà fún irú Ìbà Gani Adams kò ní gbà fún Ìgbòho cause wọ́n bìlí bọ́ ṣe ń pa wá tó ń yìnbọn fún wa
tó jẹ́ ká lọ sínú oko, ó jẹ́ kó máa push effort lórí àwọn governors wa as ààrẹ ibà ilẹ̀ Yorùbá, but he has kept quiet. Wọ́n ṣe bí ìgbà táwọn ògbọ́n kankan, àwọn don tó jẹ́ bí agbá kejì fáwọn governors wa, ìyà ń jẹ wá, ó jẹ́ kó máa jáde. Gbogbo protest tó ń lọ nísìn, gbogbo wọn keep quiet. Ṣé Tinubu ti kówó fún gbogbo yín ni lẹ ṣe sọ̀rọ̀? Ṣé ìyà òjọmọ Yorùbá? Tabatẹ̀ náà fẹ́ gba Yorùbá nation lóòótọ́. Ṣé ìyà ò jẹ wá lọ́wọ́ nísìn? Ìyà ń jẹ wá now. We are suffering. But àwọn tó jẹ́ kó sọ̀rọ̀ kí ni ẹnu wọn campaign for Yorùbá nation àtẹni tó ń àwọn wa political position o fún ni, but in a non-violent way. Wọ́n wá ní káwọn Yorùbá. Nigeria is still a country, and it will remain a country until the whole country goes down officially. Níjọ́ tí flag Nigeria bá ti wálẹ̀ officially, tí Yorùbá nation flag tó rise sókè, that is when I can start calling Nigeria a past tense. Tí màmá ní nígbà kan ní déètì báyìí, Nigeria was no longer a country. Nígbà táwọn ìlú tó kù máa jáde bíi East Timor ní May 2021, níjọ́ yẹn ni official date tí wọ́n gba country wọn. Kò tí ì sí Yorùbá country o. Gbogbo ẹ̀yin tẹ́ ń believe pé wọ́n náà ti declare Yorùbá nation. Èmi ò mọ̀ bí tẹ́ ti gbọ́ lágbàáyé pé wọ́n declare country. Ẹ sì ń rán ní inú Nigeria. Those are just stupidity. Ẹ̀yin tẹ́ wà nílé tán sọ pé wọ́n ti declare Yorùbá nation. Àwọn tó ń campaign yẹn ọpọlọ wọn kúrú díẹ̀. Wọ́n ní understanding. Wọ́n ò dẹ̀ lè jókòó pẹ̀lú ra wa kó jókòó kájọ debate nítorí pé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ pé a fẹ́ gba country kò ń ṣọ̀rọ̀ social media. Tó bá gba country, o gbọ́dọ̀ take care of the people from the day tó bá ti gba country yẹn. Kódà ẹ lè máa ja ogun lọ pé gba country, but ẹ̀yin lè máa take control of the people. Let's give an example. Àwọn Biafra ò tí gba country délẹ̀, but tí Simon Ekpa bá make a decision láti Finland, it is well respected. Tó bá dẹ̀ ní kò wà well respected, tó bá bí dádì ẹ̀dá àti mọ́mí ẹ̀ lọ sí South East níjọ́ Monday tó ń ṣe sit at home. Kódà governor gan ṣe sit at home. Most of their governors Abuja ló máa ń gbé níjọ́ Sunday títí di Monday. Tuesday ló máa ń padà sí state wọn. It's because order tó ń wá láti ọ̀dọ̀ Simon Ekpa òun ni pé you must sit at home. So ìwọ ọmọ Yorùbá, àwọn ò lè ní kẹ́ sit at home because àìtí dé stage yẹn. What we are doing right now is what we are calling campaign for Yorùbá nation through a non-violent way. But message must only come through our leaders. Àmọ́ leader kankan, kò sí leader kankan ju àwọn leaders wa lọ. Nínú àwọn leaders wa ni Ọba Ògbóni, nínú àwọn leaders wa ni Ìyá Jagun, nínú àwọn leaders wa ni Ìyá Janet Fashaki, nínú àwọn leaders wa ni Bàbá Àwòrò Ṣàṣà, àwọn leaders náà ni wọ́n. Nínú àwọn leaders wa ni Ìjáyà Ìjáyà, nínú àwọn leaders ni Yorùbá home-based media. What job is our role? Our role is now to come out on a daily basis like we do right now and continue to speak the truth that has been dissected in that country called Nigeria for the last 63 years. Britain ló create mess tí gbogbo wa wà nínú ẹ̀ lẹ́ni, but mo mọ̀ pé láìpẹ́ láì jìnà lẹ́ni ni lọ́la ni Ọlọ́run máa kó wa yọ. But Ọlọ́run tí mò ń wo oòrùn tó ń jáde tó ń wá sójú mi kò ní sọ̀kalẹ̀. Ó máa rán àwọn tó jẹ́ àwọn èèyàn tó dá bí irú àwa Ìgbòho, Bàbá Akíntóyè àti gbogbo ọmọ Yorùbá. Ó máa rán wa níṣẹ́. Iṣẹ́ yẹn là ń deliver nísìnyí. A dúpẹ́ lọ́wọ́ àwọn wòlíì, a dúpẹ́ lọ́wọ́ àwọn àfà, a dúpẹ́ lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe wa, àwọn traditionalists tí gbogbo wọn ti wá ń sọ nísìnyí pé in tó ń ṣe Nàìjíríà kò ń ṣe leadership. In tó ń ṣe Nàìjíríà kò ń ṣe pé torí pé a nífẹ̀ẹ́ ara wa. In tó ń ṣe Nàìjíríà ni pé àìtí identify who we are. We should not identify ourselves with Nigeria. Níjọ́ tá a bá ti identify ara wa with Nigeria, we will progress inside a country called Yorùbá nation, inside a country called Yorùbá kingdom.
Inside a country called Oduduwa Republic, we can decide whatever name, Tafefun. It doesn't matter whatever we are calling it today. We have the right to make the final decision as at the time Taba Magba country dele. But what we are doing right now, ang polongo Igbala, polongo pé kẹ́ wá gba Jésù, polongo pé kẹ́ wá gba Islam, polongo pé ẹ gbọ́dọ̀ darapọ̀ mọ́ àwọn traditionalists Ògbóni. Báwa bá fẹ́ ṣe Ògbóni, problem tèmi nìyẹn, kò ń ṣe problem anybody. Tí bá fẹ́ ṣe Islam, kódà mo lè ṣe Ògbóni kí tún máa lọ kírun, problem tèmi nìyẹn. Tó bá tún di Sunday, mo lè lọ sí church ìyá àdúrà, I'm sure wọ́n máa welcome mi níbẹ̀. Tí bá wá ṣe ìṣẹ̀lẹ̀ níjọ́ Sunday, mo lè lọ sí KICC, mo ò ní dé KICC kọ́ lé mi níbẹ̀. Wọ́n gbọ́dọ̀ gbà mí wọlé nítorí pé right tí wọ́n ní pé ẹni tó fẹ́ wá gbọ́ ìjọsìn tí ẹni kó gbọ́ ó máa gbà kò ní gbà. But ẹ má jẹ́ kẹ́ni kankan fúlù yín pé ó dìgbà tá a bá kú la máa lọ gbádùn ayé. Àkọ́kọ́ fẹ́ gbádùn ayé iná ká tó kú. Humanity ó wà lára tá à ń jà fún. Gbogbo problem tí Nigerian face lénìí is humanity crisis that was established by the British colony in 1914. And we must stop that. And that's exactly what we are doing. They don't want it to be stopped. They want to be playing in, but we will fight in, but we will fight for it as much. Emma Binusiwa, Itoria Abeorun tí mo gbé sí yẹn, ó ti shut down, the iPhone. iPhone would like it heat too much. Only temperature, iPhone needs to cool down before you can use it. So, something to make it cool. So now, let me wind down the program anyway. Yoruba people, we are intelligent. We are very, very intelligent. Ẹ má jẹ́ kẹ́ni kankan fúlù yín pé tá bá wà ní Nàìjíríà la máa ṣe dáadáa. We will do very well when we opt out of Nigeria. Nigeria ò kì í ṣe country tó máa ṣiṣẹ́ mọ́. It has come to its expiration, and we pray that many of you will also survive the last stage of Nigeria. Ní kúkú Nigeria o, wọ́n ní fi ẹ̀jẹ̀ wa, wọ́n ní fi wẹ̀ nínú Nigeria. There's a lot of spiritual intake tó ń lọ nínú Nigeria lọ́wọ́lọ́wọ́ báyìí. Nigeria ò ní gba ẹ̀jẹ̀ lára tiwa. Àwọn tí wọ́n ń ṣe kà tó ń ṣe bí, àwọn ni a máa fi ẹ̀jẹ̀ wọn la máa ta sílẹ̀ tá máa fi wọ́ṣe Nigeria lọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. You've been watching Koikimedia on a Friday, the 9th of August, 2024. And as I leave you this afternoon, as I leave you this morning, this evening, depending on your time zone, I say again, self-determination is an inalienable right. And that right must be respected by the current administration and whoever that thinks that they own Nigeria. You might own Nigeria, but you don't own the Yoruba people, and you don't own the territory that belongs to the Yoruba people. Ireo, bye for now.